Akeru lo mo bi oku ope. Amo koko lo mo bi amo gbe pa. Owo ni koko lo mo le ore. Asoro salam alaikum. Owo ni koko alaikum. Wa salam de musulumi emi niye. Oni wa asu kan ni pa ni bi e dijejo. Elegbe leyin mi jo ti ya. Ọ̀tá tí mo ní ń pe bólbò ni kẹ̀kẹ́ àánú wọn ṣe mí ọ. Ìyá ń jẹ́ ìyẹ̀ ń jẹ kọ abínú ẹni. Àánú àwọn ọ̀tá ṣe mí. Ìkà ò mọ̀ pé bàbá ti mọ̀. Ọríjínétọ̀ á fi yé wọn. Dẹ̀rùn gẹ́ wà tutù lẹ́yìn. Hello.
Oh, my God.
ìdá olú láyé jù kìnì ń lọ bá ẹran kò lè fẹ́tẹ̀ kù báwo ní gbọ́n. Àlíyájì bí ẹ̀sùn bí ẹjí ṣe ẹ̀gbọ́ kẹ́mí ará ti àbúdò Karimu ará àdé nílọrin. Àlíyájì ọmọ kò kó bọ́ nílé o ọ̀rẹ́ Sadiku ọmọ àṣìpá ní mọ̀dẹ́ Abíjú alápàtà lókè òyì nílé ṣerí gbígbà ń bá ríran ti alájọsọ. Àlíyájì Ṣàyídù ti wà lẹ́kọ̀ọ́ ilé òyìnbó oníṣìbẹ́ òtí tó ti rí ṣe Alábí ẹkùn máa gbàgbé ọmọ kékeré o ọmọ kékeré àmọ́ ájì tó dáa. Ìlọrin àmọ́já wà rọrùn ó dùn pé ilé nílé wa ògo ní Bábélé Dùmárè nípò ara àti soríire. Mo dàgbà díẹ̀ bọ̀ tèsí o ojoojúmọ́ lórí kó sí mi níkùn ló ń kó sí mi lórí o ẹ ṣe. Orí aláhùn bá ò papọ̀ ọmọ tọ́ka tẹ́lẹ̀ ẹ̀yìn lẹ́hùn bí wọ́n wéra wọn. Orí aláhùn bá ò papọ̀ ọmọ tọ́ka tẹ́lẹ̀ Yeah.
se wi lejo emi ago ija ilara o tan bora ko tan bora oda mi agori leti o bi gba ewure se mi tini nitori koko a pare ni awasi mo ko se ebi o pe iko oda mi ti le ri te o pe si leran ko ebo lo n da gbojo gbojo ni o ere inu edi e baje ati roju mo owe ebe la pata pata to ba se pe te mi alawi le ori we ibi ari e pe pe mi la to ba se pe te mi alawi le ori we apa e mu se o ka o sa to ba se pe te mi alawi le ori we alare waju alabi ko ma gbagbe aje ni pa alabi asi pa ore mi aje ni pa awaji popula owo ni koko lo tun mu mi ran ti olowo yo akande baba modina aje pe aye pe lai la mo ra o tu wa ni kilaje so mari e gba e oni si se o e sa mi ki ngo e ba mi toju adupe o adupe mo mo ade sina ese iku ma pa iru baje aran ma pa e o ba papa oyibo adere mi aran ma pa e o ba papa e bulama aran ma pa e o ba papa madamu aira aran ma pa e o ba papa ni won ta lai mi aran ma pa e o ba papa mama ta jude mi we aran ma pa e o ba awo ade bizi aka ore